Adúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí fún We àjálù. bless you for what you did yesterday. Abùkún fún orúkọ yín fún ohun tí ẹ ṣe lánàá. Thank you for allowing us to be here again. Adúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin lẹ jẹ́ ká wà níbí. Speak to us, O God. Ẹ bá wa sọ̀rọ̀. Bless individuals. Amen. Bless individuals. Amen. Bring joy to our hearts. Fún ọkàn wa. In Jesus' name we pray. Including the messages of the open air services. A máa ṣe àkójọpọ̀ ẹ̀kọ́ tá à ń ṣe bọ̀ nínú ìwádìí ìta gbangba yìí. Concluding from where I started. Ibi tí mo ti bẹ̀rẹ̀ náà ni màá ti ṣe àṣeparí rẹ̀. Nahum chapter 1. Ìwé Nahum orí kìíní. Verse 15. Ẹsẹ̀ ìkàndógún. You know, I picked the second part of verse 15. I'm using part A that I said I'll be talking about. Ẹ mọ̀ pé abala àkọ́kọ́ ni mò ń wò nínú ìwé Nahum orí kìíní ẹsẹ̀ ìkàndógún. We have been looking at part B as the main theme. Abala kejì rẹ̀ gan la fi ṣe láti ń wò láti ìjárùn-ún. As the main theme Gẹ́gẹ́ bí of kókó our wa study. gan gẹ́gẹ́ bí kókó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò. But part A of verse 15. Gbọ́n abala kìíní abala àkọ́kọ́ rẹ̀. Summarize the meaning to us. Tí mo ti ṣe àkójọpọ̀ ìtumọ̀ rẹ̀ fún wa. It's where we are going tonight. Ibẹ̀ la fẹ́ wò nírọ̀lẹ́ yìí. Can we read? Wò ó lórí òkè ńlá, ẹsẹ̀ ẹni tí ó mú ìhìn rere wá, ẹni tí ó ń kéde àlàáfíà, ìwọ Júdà, pa ẹ̀sìn rẹ tí ó ní ìrònú mọ́, san ẹ̀jẹ̀ rẹ, nítorí èèyàn búburú kì yóò kọjá láàrin rẹ mọ́. So Àti tí ó kúrò pátápátá. I title what we are looking at tonight as the good news is for you. Ìròyìn ayọ̀ ni fún ọ. Sorry, the good news is that you have eternal peace. Ìròyìn ayọ̀ náà ni pé o ní àlàáfíà. And that the day of celebration of your feast is coming. Ìròyìn ayọ̀ náà ni pé o ní àlàáfíà ayérayé. Àti pé ọjọ́ tá a bá ọ ṣe táwọn ènìyàn á bá ọ yọ̀. Ọjọ́ àsè ń bọ̀. Ọjọ́ àsè rẹ̀ ó ń bọ̀ tí àwọn ènìyàn á bá ọ yọ̀. Amen. The good news is that you have eternal peace. Ìròyìn ayọ̀ náà ni wípé o ní àlàáfíà ayérayé. 2. Kejì rẹ̀. The day of the celebration of your feast is coming. Ọjọ́ tí wọ́n bá ọ yayọ̀ àsè rẹ̀ ń bọ̀. You can read in English. Look, there on the mountains, the feet of one who brings good news. Look, striding across the mountains, a messenger bringing the latest good news. The latest what? Good news. Peace. Peace. A holiday. Peace Àlàáfíà and holiday. Judah, àti ìsinmi. celebrate. Celebrate, worship, And recommit to Ayo. God. and recommit to God. No more worries about this enemy. This one is easy. History. Close the book. Close the book. I've spoken a lot about the part B, but Mo ti sọ̀rọ̀ lọ́pọ̀ nípa abala kejì. the latest news from heaven. Ìròyìn ní yàjóyàjó látọ̀run. Peace be unto you. Àlàáfíà ni fún yín. Recommit yourself to me and celebrate your feast. Ẹ tún tú ara yín fi jì fún mi kí ẹ sì ṣe àjọyọ̀ àsè yín. I've already emphasized that there are 3 feasts Israel was to celebrate in a year. Mo ti sọ pé ọdún àsè mẹ́ta ni àwọn ọmọ Ísírẹ́lì máa ní lọ́dún. To us as believers, Fún wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. these 3 feasts Àsè mẹ́ta wọn yìí. has been fulfilled. A ti múṣẹ. 1. The Ìkíní. Passover, Christ is our Paschal Lamb.
àjọ ìrékọjá Jésù ni àgbò ìrékọjá wa. And that was fulfilled the day Christ was crucified on the cross. eléyìí sì ṣẹ ní ọjọ́ tí a kan Jésù mọ́ àgbélébùú. So is the Lamb of God that took away the sins of the òun world. ni ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó gbogbo ẹ̀ṣẹ̀ ayé lọ. Run to him, ẹ sá wá sọ́dọ̀ rẹ̀. evil will pass you over. ibi a rí ọ kọjá. Evil will pass you over. Pentecost, the resurrection and Pentecost is the beginning of a new order. àjíǹde àti pẹ́ńsíkọ́sì ó ní ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun. New things are started in your life. ohun tuntun ti bẹ̀rẹ̀ ayé rẹ̀. When the Holy Ghost came upon the apostles on the day of Pentecost, nígbà tí ẹ̀mí mímọ́ bà lé àwọn it was the day God ní ọjọ́ received pẹ́ńsíkọ́sì. the first fruit in heaven. ọjọ́ náà ni Ọlọ́run gba àkọ́so ní ọ̀run. It was the day people were transformed from the old nation to the new nation. ọjọ́ náà ni ayé àwọn ènìyàn padà kúrò nínú ìgbé It ayé was àtijọ́ sí the ìgbé ayé end tuntun. of the old order ó jẹ́ òpin sí ohun ti and àtijọ́ the beginning of a new order. àti ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun. When you come to Christ, tàbá wá sọ́dọ̀ Jésù. old things will pass away. àwọn ohun tàtijọ́ á kọjá lọ. Your status will change. ipò wa yí padà. Your status will change. ipò wa yí padà. The Feast of Tabernacle, àjọ àgọ́. it is fulfilled in that Christ is our rest. a mú iṣẹ́ nínú Jésù pé Jésù ni àlàáfíà wa. Anybody who comes to Christ has entered into God's rest. ẹnikẹ́ni tó bá ti wá sínú Jésù ó ti wọnú ìsinmi Ọlọ́run. So if you are here last month, if you Tó bá wà rest níbí lọ́sẹ̀ tó kọjá. here, you will rest eternally. tó o bá ti sinmi níbí wà á tún sinmi nínú ní ayérayé. But a day of celebration is coming ṣùgbọ́n ọjọ́ àjọyọ̀ kan ń bọ̀. where all the saints of God will gather together in heaven. nígbà tí gbogbo àwọn ènìyàn mímọ́ á kórajọ pọ̀ I'll lọ́run. be talking on that in part 2 of my discussion tonight. I have màá 2 sọ̀rọ̀ points tonight. nípa ilé Part ìlú 1, àtẹ̀jì ẹ̀kọ́ tó eternal peace. àlàáfíà ayérayé. Eternal peace for you is sure. pé àlàáfíà ayérayé wa ó dájú. Take note. Your eternal peace is what? pé ó dájú. Sure. ó dájú. I will quickly mention 3 points kókó mẹ́ta ni màá kàn fẹnu kàn lábẹ́ ilé under it to tell you the peace Christ gave to us have been purchased and the peace is sure forever. pé àlàáfíà tí Jésù ń rà fún wa ó dájú ó sì wà títí láé. Let me begin from like this. ẹ jẹ́ kí n sọ bí eléyìí. Jeremiah chapter 29, ìwé Jeremáyà orí kọkàndínlọ́gbọ̀n. verse 11 alone. ẹsẹ̀ ìkọkànlá péré. Jeremiah chapter 29, Jeremáyà orí kọkàndínlọ́gbọ̀n. verse 11. Ẹsẹ̀ Let's ìkọkànlá. read nítorí that. èmi mọ èrò tí mo rò sí yín de Olúwa wí. For I know the thoughts and plans that I have for you, says Farabalẹ̀ the gbọ́ o. Lord. Farabalẹ̀ gbọ́ o. Listen to me attentively. Ìrònú Ọlọ́run lórí ayé rẹ. The thought of God over your life. Thank you. The way God is thinking. bọ́lọ́run ṣe ń ronú lórí ayé wa. Eternal purpose for you. bó ṣe ń ronú ayérayé fún wa. In Isaiah 55. ní ìwé Àìsáyà orí My karùn-ún-dínlọ́gọ́ta. thought is different from your own thought. ó ní èrò mi kì í ṣe èrò tiyín ó yàtọ̀ sí The tiyín. way you are thinking is so different from the way I think about you. bẹ́yìn ṣe ń ronú ó yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe ń ronú nípa O yín. lè rí àyè lólùyà. You may see yourself O lè suffering. rí àyè lólórí burúkú. You may see yourself in O lè rí pé o lè sọ pé Nàìjíríà lé. You may say O lè sọ pé àjẹ́ ń kẹyìn nínú ilé. that we Oríṣiríṣi kan tó wà láyìíká ló lè máa pè mọ́ra rẹ. You may be calling something Ọlọ́run around ní you to èrò yourself. tèmi rò rí ọ lórí. So God is saying, my thought I am having for you, Tí mo lò rí ọ lórí. my thought for you Èrò àlàáfíà. is of peace. Kí lọ́lọ́run rò rí ọ lórí? What is the thought of God towards you? The Hebrew word is shalom. Èdè tí àwọn ebéèrú pè é tó fi ń pè ní ebéèrú náà dárúkọ yẹn. That is, peace means the totality of peace, including wholeness, healing, Pé àlàáfíà ó túmọ̀ sí pé protection. kí èèyàn wà ní àlàáfíà pátápátá nínú ara nínú ẹ̀mí pé ó ní ìlera pípé àti ààbò. When there is war, peace in your mind, peace in your house, Tí ọ̀rọ̀ àlàáfíà wholeness in yìí your body. tó bá ti wà Total àlàáfíà nínú ara rẹ So I nínú don't ẹ̀mí have rẹ anything in àlàáfíà pé mind about you than peace. ṣé mi ò ní èrò mìíràn sí ọ yàtọ̀ sí àlàáfíà. What is God thinking about Kí you? lọ́lọ́run ronú nípa rẹ?
Kí ló Ọlọ́run ní lọ́kàn fún ọ? What is the purpose of God towards you? Tára bá ní ọ, kí ló wà lọ́kàn Ọlọ́run If fún you have been ọ? afflicted, what is the purpose of God towards you? Bógun bá ń jà nígboro, kí ló wà lọ́kàn Ọlọ́run fún ọ? God is having peace as His thoughts towards you. You are reading Jeremiah 29:11. Let me hear it in my modern translations. There is a language that attracts me in the second part where I'm going. You are reading. Nítorí èmi mọ èrò tí mo rò sí yín, Olúwa wí. New Living Translation or the Message. Yes. You are reading Yoruba. I know what I'm doing. I know what I'm doing. I have it all planned out. Oh my God. I've already planned it out. All planned out. Mo ti ṣètò rẹ̀ sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. All planned out. Mo ti ní létò sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. You are reading. Plans to take care of you. Plan to do what? To take care of Ètò you. láti ṣe ìtọ́jú. To do what? Ètò láti tọ́jú rẹ̀. To do what? Láti Take tọ́jú care of rẹ̀. you. Not abandon you. Plans to give you future you hope for. Àpàtẹ ẹ̀ṣẹ̀ ẹ lónìí torí ọjọ́ kẹ́ni. Your high blood pressure today is just for Àìsàn ẹ lónìí torí ọjọ́ kẹ́ni. sickness you are having today is Ọjọ́ ọ̀la tó ń bà ọ́ lẹ́rù jẹ. that future you are afraid Ó of. lóun ti ṣètò rẹ̀ sílẹ̀. Said he has already planned Ọbẹ̀ for ayé mi you. ò lè dàrú. My life cannot be in Máa shambles. bọ̀ gbogbo ohun tó ń bà ọ́ lẹ́rù. Come unto Jesus. All those things you are Take it afraid again. of. Take it again. I will take about 2 or 3 translations. I Yes. know what I'm doing. God says, I know what I am doing. Ọlọ́run ni mo mọ How many ohun of tí you mò ń ṣe. knows? How many of you believe God knows what He's doing about your life? Mélòó nu wa ló gbàgbé pé Ọlọ́run mọ ohun You tó are ń really ṣe sure lórí that ayé wa. God knows Dá ọ lójú. what He's doing about your Bí Ọlọ́run life. mọ ohun tó ń ṣe lórí That ètò He ayé has mi. a wonderful plan for Bí you. ó ní ètò ìyanu. Close your house and say it out. You know what you are doing about my life. Pé ìwọ Ọlọ́run mọ And ohun you tó ń ṣe have lórí a ayé mi. wonderful plan for me. O ní ètò tó dára fún mi. You have a wonderful plan for O me. ní ètò tó dára fún You mi. know what you are doing about my Ṣe life. lórí ètò ayé mi. Ayé mi yóò fi dára. Mo mọ̀ Olúwa mọ ohun tí ó ṣe. Mo mọ̀. In Jesus' name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Yes. I I know know what. what I'm doing. Yes. I have it all planned out. Tí o ti gbọ́. Hear that. I've already planned it out. Mo ti ṣètò rẹ̀ sílẹ̀. Tó bá fẹ́ kọ́lé kí lẹ máa ń ṣe kẹ́ ẹ̀ tó Go to kọ́lé. build a house. Ee o. You plan Àyàbá. before. Ẹ̀yà kẹ́ni ẹ̀yà pílánù rẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run lóun ti ya pílánù ayé rẹ̀. God said Pé he has already pílánù tóun yà planned nípa your ayé rẹ̀ life. ni pé òun fẹ́ tọ́jú ẹ̀. That this plan is to take care of you. O ti gbọ́? Tóun ti ya pílánù rẹ̀. He Tó wàá already jẹ́ kó has a tọ́jú plan. ẹ̀. Do you want him to take care of you? Ìbéèrè ni o. Ó lóun ti yà á lẹ̀. He said he had the already Gbogbo planned. ohun tó ń gbóná. Gbogbo ohun tó ń jìràwùrà nínú gbọ́. Gbogbo ohun tó wà nígboro. Gbogbo ohun tó wù kó máa dún l'Ábújá. Ohun tó kúrò kó máa dún ní Washington. Àwọn ewúrẹ́ tó ń ké nulẹ̀ àtàwọn ẹyẹ tó ń ké lẹ́yìnkùlé. And those Ó ní mo birds ti ṣètò kan crying. lẹ̀. He said I have Ètò tí mo rẹ̀ ṣe é lẹ̀ ni pé And this mo plan- fẹ́ tọ́jú ẹ. that I want to take care of you. Ìtọ́jú yẹn ni àlàáfíà ni mo ní lọ́kàn fún ọ. That's taking care of you. Bí o ronú That pé I have towards you. kí wàhálà pa ọ́ láyé. Not thinking that you die Ọbẹ̀ or wàhálà ò ní pa mí láyé. Wàhálà ò ní pa mí láyé. If you now reject God's plan, tá a bá wá kọ ètò Ọlọ́run then you will be seeing certain things you don't expect. nígbà náà làwa máa rí àwọn nǹkan tá a fẹ́ àbí tá a rò I'm tẹ́lẹ̀. not saying when you are in God's plan there will be no challenges. Mi ò sọ pé tá a bá ti wà ní ètò Ọlọ́run pé kò ní sí ìpèníjà o. But take note, it is well. ṣùgbọ́n kíyèsí gbogbo What I dára. Ó dára. God has a written plan for Joseph. Ọlọ́run ní àkọsílẹ̀ fún Jósẹ́fù. And the future is hoping. Did he get there? Ọjọ́ ọ̀la tó sì ní lọ́kàn ṣé ó débẹ̀. Joseph got to his future that is Ṣé hoping. Jósẹ́fù débi ọjọ́ ọ̀la rẹ̀ tó ní lọ́kàn láti lẹ̀? Ó dàbẹ́ ni pé ọjọ́ ọ̀la ẹ dàrú nígbà táwọn Ìtàbí ẹ̀gbọ́n ẹ̀ pọ̀ṣọ́ tó ń gbé tí kò sí. ṣàǹbù. Ìgbà ọjọ́ ọ̀la ẹ dà àbí kò dáa. Ìtàbí Ọlọ́run mú débẹ̀ àbí kò mú débẹ̀. him there. Ìsáàkì ńkọ́. What about Isaac? Jákọ́bù bàbá ẹ̀ What about Jacob? tí wọ́n gbé sínú pọtimọ́tò
He was tí wọ́n rán packaged lọ sígbó and sent off. pé ẹ̀gbẹ́ ẹ̀ máa fi dà pa That his brother tán would ní kill kó máa him. lọ. Therefore his parents sent him off. Ọlọ́run ní mo ti ṣètò rẹ̀ God lẹ̀. said, I have already planned for him. Kí ló lóun ti ṣe? ètò Yeah. ìrẹ̀lẹ̀. God has already planned. Ìgbà tó máa débi tán ní kó máa lọ wọ́n wẹ́kọ̀mù ẹnu ẹ̀dùn. When he got to the place, he was welcomed. Àkọọ́lẹ̀ ẹ̀ ni pé ó jìyà 20 ọdún. The destiny is that Ìyá kí ni mo he pè must é? suffer for 20 years. N tó bá níbẹ̀ ni nǹkan tá a kà ní Bíbélì nípa ẹ̀. What? It's not blessing. He When met he on got ground. to the house of Laban, he met suffering. Suffering continues. Ó bá ìyà níbi tó lọ lọ́hùn-ún. Kí ni mo pè é? Ìyà ń tẹ̀síwájú. Ó sá fún wàhálà ńlé. He ran away Ó from the débi suffering ó bá at home. kẹ́ni. For getting to the destination, he meets Ó fẹ́ gbéyàwó. trouble. He wanted to marry. Ẹ ní sunkún lọ́jọ́ ayọ̀. Àbí ẹ̀ Joy. nǹkan burúkú ni kéèyàn sunkún lọ́jọ́ ayọ̀ It's rẹ̀. a very bad thing for someone to weep in Ẹ̀ka his day téèyàn of lè ṣe trouble. fún yàn jù. The greatest Ní kọ́ ọjọ́ ayọ̀ wickedness man rẹ̀ kàn can jẹ́ do for kó sọkún. you is for them to make you cry in your day of joy. Mo ti máa ń sọ́tún bá ti ṣẹ̀kọ́ débi. I've been saying this Tí a bá ti ń gbégi anytime. nínú igbó, ká ṣe kéne. ká máa wo ibi tó máa wó. Anytime you are Ọkùnrin doing ni- something, think Ìjọ́ of tí mo fẹ́ yourself. gbéyàwó yẹn, ní pọ̀pọ̀ Today, yẹn, kí wọ́n fún mi I lóbìnrin wanted to mi. marry for them to give me another person. Ẹ má bu Jacob o, Don't pé kò fẹ́ràn Líà o. abuse Jacob for not loving Leah. Ìwọ ńkọ́, What about you, arákùnrin? brother? Ṣé wàá fẹ́ràn obìnrin yẹn? Will you love that sister? Ìbá bí ọ̀run, kó bí ọ̀run. Kó bí áńgẹ́lì. Let him deliver Gbogbo ọmọ anything. tó ń bí. Jacob owó bẹ̀. All the Kò ní children, túmọ̀ sí. Jacob is not concerned Títí ọjọ́ about tí it Rákẹ́lì fi dé. until the day Títí tí Rákẹ́lì Rachel dé. came. Rákẹ́lì ló mú wọlé, wọ́n gbá ní àṣẹgbẹ́. Rachel and the pack. Abẹ́ẹ̀ka ní Leah bẹ́ẹ̀ni bẹ́ẹ̀. aside. Don't you read it in your Bible like that? Líà ń bí máa ń lọ. Leah Gbogbo ọmọ continued tó to bí òbí produce wọn. all these. Ó dénú àti ọkọ rẹ̀ ṣe é nulẹ̀. Ìyàwó ẹ̀ ló dì mọ́wọ́. He hold, Tí o lè he gbọ́dọ̀. hold on to his wife, and everything was hot. Ilé tó dẹ̀ gbóná yẹn, Líà The nìkan house ní ilé that gbóná was mọ́. hot was only on Ilé Leah. ìgbóná mọ́ Jacob àti Rákẹ́lì. Jacob and Rachel. Wọ́n fi fine. They were Ó tẹ̀ gbé náà in lé inú Jacob ọkàn rẹ̀ á máa mi o. Though Jacob may be shaking, Àbí ọkàn rẹ̀ ò ní mí. or don't you think so? Ṣùgbọ́n ó ti rí ohun tó ń wá He has achieved his aim lẹ́yìn ọdún mélòó? 14 years after 14 years. of suffering. Ọdún mẹ́rìnlá ìyà. Ìyà ẹ̀ ò tó parí. The suffering Ó tún jìyà ọdún mẹ́fà in míì. another 6 Ó years. ti rú tó kó tó rí nǹkan tó máa fi bọ́ àwọn ọmọ tó bí Or jọ. to get what to feed his children and wives. Nínú ìyà tó ń jẹ́ nì. Even Jẹ́ in the ètò process, tọ́lọ́run ṣe fún ó yẹ àbí kò yẹ. did that one change the plan of God for his Ẹ o. Ọmọ méjìlá náà ló máa ti pàṣẹ ẹ̀ jáde. Ó bí wọn àbí kò bí wọn. It has been prophesied that 12 nations will come out. Ṣé ètò Ọlọ́run yẹ? Did that one change the plan of God for his life? Think about it. Ṣètò Ọlọ́run yẹ? Did it affect the plan of God for his life? Àwẹ̀ ìdí tá a fi ní kó wàá gba Jésù. That is why we are inviting you to accept Má jìyà Christ. àjẹdànù o. Don't suffer in vain. Ọlọ́run ṣètò ó lẹ̀. God has planned for you. Tó bá ti lè wọnú Jésù lọ. Once you enter into Christ, Dìde lórí ẹsẹ̀ rẹ̀. rise up on your feet. Ètò tó ṣe kò ní yẹ̀. Your plan for my life will Tó never ṣe be fún moved. ayé mi kò ní yẹ̀. The plan you have for my life cannot be moved. Wàhálà bá mi lóòótọ́ nú ayé o. There may be Ó bá mo trouble. la ìṣòro kọjá o. I pass through But your everything. eternal plan for me, everything will come to pass. Ètò ayérayé tí Ọlọ́run fún mi. Everything will come to pass. Things can be hard today. Ohun gbogbo lè le Things kan can be náà. difficult Ohun gbogbo today. lè le lónìí. But I've come to you, Mo Jesus. ti wá sọ́dọ̀ ìwọ. Your eternal plan for me will come to pass. Ètò ayérayé rẹ fún ayé mi gbọ́dọ̀ kò ṣe mo ṣe. ètò tí wọ́n lọ́ra làyé ní kí ló máa wá sí ìmúṣẹ.
lórí ọ̀rọ̀ ara mi ètò tí Ọlọ́run àlàyé ní fún mi ó máa wá sí ìmúṣẹ. Wọ́n mọ́ ní kó gbàgbọ́ fúnra rẹ̀ o. Ìkan kò ní yẹ̀. Ìkan kò ní yẹ̀. Lórúkọ Jésù ọ̀tá ò lè yẹ̀. Máa sọ jáde wàhálà yóò ní yí ètò Ọlọ́run padà. Ohun tó ń jà yóò ní yí ètò Ọlọ́run padà lórí ayé. Ìyẹn ló máa ṣe mo ti dé lọ́rọ̀ rẹ̀ Jésù olùgbàlà. Àfọ̀mí mi kàn tó bá. Ohun tó ní fún ayé mi gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Àyùkọ̀ mi tó lọ tó ń bá lọ́run sọ̀rọ̀. Wàhálà tí mo ń là kọjá kò dé. And God will hold that word from you as you believe it. Lónìí kò dé ètò wọn lọ́rọ̀ àyè lọ́wọ́. Ohun tó ló máa ṣe ó máa ṣe lórí ọ̀rọ̀ ayé mi. Ìkan kò ní yẹ̀. Ìkan kò ní yẹ̀. In Jesus' name we pray. Ó kò díẹ̀. Apá kejì rẹ̀. The second part. Ọjọ́ ọ̀la tó ń bẹ̀rù. The future you are afraid of. Ó máa dá ọjọ́ ọ̀la mi máa dá. Ọjọ́ ọ̀la mi máa dára. Ọjọ́ ọ̀la tó ń bẹ̀rù yẹn. That future you are afraid of. Ọlọ́run ló tẹ wà ń bẹ̀. God said is there Ohun tó already. ń lo ibi tó ń máa dé yẹn máa mú ọ dé bẹ̀. Where you intend N tó ń dẹ̀rù bá ó yẹn mo ti ṣètò kalẹ̀ ká Bíbélì what you are arábìnrin. afraid of. The future you are afraid of. Ọjọ́ ọ̀la tó ń bẹ̀rù. You are I really. know what I'm doing. Yes. I have it all planned All out. planned out. Plans to take care of you. Take care of you. Not abandon you. Olúwa tọ́jú rẹ̀. Amen. Olúwa tọ́jú mi. Olúwa tọ́jú mi. Olúwa tọ́jú mi. Ṣé fòyà òǹkó? Ọlọ́run lè rà. Nìkan If àtọ́jú you are ẹ̀. left alone, he will take care of you. Bí ìdààmú bá dé àtọ́jú Income ẹ̀. flow. Bí ogun dé àtọ́jú ẹ̀. Take care of you. Ọjọ́ ọ̀la. Plans to give you the future you hope for. The future you are looking at. Ọjọ́ ọ̀la tó ń dẹ̀rù bá ọ. That future. Ètò Ọlọ́run yàtọ̀ sí tiẹ̀ o. The plan of God is quite different from yours. O lè lo fẹ́ da dókítà kan náà ní We want kì í to ṣe become dókítà ló máa jẹ́ kọjọ́ ọ̀la ẹ̀dá o. But God may say. Ṣùgbọ́n ọjọ́ ọ̀la rẹ̀ tó ń dẹ̀rù bá ọ ó máa dà. Okay. What you are afraid of. Ọjọ́ ọ̀la tá à ń sọ níbi ipa méjì. Future we are talking about here is. Ọjọ́ ọ̀la ìrìn àjò ẹ láyé tó máa gbé ọwọ́ náà ayérayé. That will take you to eternal to. Ipa kejì ẹ̀ ní ayérayé. The second part is heaven, getting to heaven. Sọ bẹ́ẹ̀ èmi ò ní wáyé àwánù. Ṣé ẹ rí ẹni bá wáyé? Anyone that come to this Nǹkan world tọ́lọ́run bá ní kó wá ṣe láyé tí ò ṣe. and Ó fail sọnù. to fulfill the purpose of God for his life in this world, that Ntọ́lọ́run person tó lost. kalẹ̀ yẹn kó That má man yà is bẹ̀. God. You fail to Kó go wá another rìnrìn àjò tiẹ̀ lọ. You just wander on your own way. Wà á kọ́lé wàrà rẹ̀ wà á bí wọ́n Build ní wà á house, rí gbogbo ẹ̀sùn kó children. má yà bẹ̀. Wà á wá For jẹ you ìyà to meet àjẹnu. that line Torí kò síbi of tó yà path. títí ìyà ò sí. It means you will suffer in vain. Kò sí ìrìn àjò tó rìn láyé tí ò ní yà nínú. There is no journey you can pass through in this Tó world bẹ́ẹ̀ máa without lọ bí òkú. suffering. We do go to burial ceremony. Wọ́n máa ń ka obituary report. A kind of Wọ́n á kọ́ autobiography. ó lè ṣàwọn ọmọ ló kọ ó lè ṣàwọn ọmọ ló kọ tọ́ńkọ̀tàn ayé bàbá wọn. A autobiography. Bàbá gan lè their kọ nǹkan ẹ̀kọ́ tó father. lọ. Even the person may write it Kó kọ́lẹ̀ before káwọn ọmọ gbé sínú ìwé. die. And then the children may present it in his. Tẹ̀bá dẹ̀ ń kà á bọ̀. Tán bá kọ detail. If Màmí wọn ẹ̀ kọ́ tán. Tán bá kọ the detail. details were Wà á rí there. i pé ìrìn àjò ìyà lóníkálukú ń rìn lórí ilẹ̀. Discover everyone are Abẹ́ ìrí bá passing ṣe through ń the kà. suffering, the Bó ṣe lọ suffering sókò journey. tó máa ló. How bó ṣe wá he ìjọba, travel to bó ṣe somewhere, gbẹ́rù, how he bó push ṣe on tí rags, mọ́láńké. how he push Àbí ẹ̀yíká níbẹ̀. wheelbarrow and some other things. Bí ọmọ ṣe kú mọ́ lọ́wọ́. Bí How adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. some of his Àwọn ọmọ gbèjì rẹ̀ ṣùgbọ́n lè mọ́ kàgbégbé ilé tó kú. Àwọn ọmọ mi kan ló wá rí mi láàárọ̀ yìí àbí lásán bá ṣe parí sáfíìsì wọn wá sọ́fíìsì mi. Ìrọ̀ ọmọ mi kan ní wàhálà they lánàá. came to Tó me jẹ́ pé nígbà tán fún mi níròyìn yẹn. Ojú mi dá Yesterday, wáì. Èmi tí mi when I ò was lọ́rùn given tẹ́lẹ̀ the ojú mi dá news. wáì.
so mo wá ń sọ fún ọmọ ní àní kí lójú mi dáa mo ní mi ò fẹ́ sìnkú ọmọ mọ́. I was telling them I don't want to bury any mo ní mi ò child fẹ́ again. sìnkú ọmọ mọ́. I don't want to bury any mo ní child bàbá mi again. ń kú lọ wà lórí bẹ́ẹ̀dì. While ó my ní father Peter was dying, he said, kí Peter, Ọlọ́run á wà pẹ̀lú rẹ o. God be with you. ó ní òun á fi lélẹ̀ o. I'm kí living Ọlọ́run á bá ọ with sọ́jú ilé o. God will take care of this ó house lọ́mọ for you. mọ́kànlá lóun nìkan gbé sí kòtò. Said I buried 11 mo ní má children. tòtò kú tò mọ́. I said, don't tell me all those things. I can't bury anyone again. mo ní mi ò ní sìnkú ọmọ. Said I will no ó more ní bury any mọ́kànlá child. lóun gbé sí kòtò. That he buried 11 children. wọ́n á sọ fún ọ lára wọ́n ń wò mí. I was Torí telling wọn them this gbogbo morning and they wọn were bàbá looking at wọn. me. mo ní mi ò fẹ́ sìnkú ọmọ ṣùgbọ́n Don't náà dẹ́ bury ẹ̀ka mi any kò dẹ̀ child. jẹ́ kí n gbókùn sí lánàá torí ọmọ God- yẹn ìbá kú. That child would have died. olóbi but já mọ nínú ẹ̀jẹ̀ ń dà. ni wọ́n pè mí láago 5 ìdájí ojú mi dá wáì. ìgbọ́n láàrin ìṣẹ́jú méjì nígbà tí mo tá àti ṣe ṣúkẹ́ pé ọlọ́run ṣàánú mi ọlọ́run dẹ́ gbọ́ tí mo tún gbọ́ ròyìn ayọ̀ pé So I prayed and God wọ́n ti kó olóbi kú rẹ̀ tán. intervened. ara ṣẹ̀ṣẹ̀ tù mí ṣùgbọ́n mi ò tún lè ronú sùn mọ́. Though I was comfortable, but I couldn't sleep anymore. tó ẹ gbọ́ ìròyìn ìyà àbí kí ni mo pè News of bí o suffering. ṣe sìnkú ọmọ bí How ọmọ the kan ṣe very darúgbó tó child, kú mọ́ ọ lọ́wọ́ how pé kìnìún kan ti and ṣe ṣùgbọ́n ètò gbogbo rẹ̀ lékè gbogbo rẹ̀ Above lékè all, gbogbo rẹ̀ above ètò ọlọ́run máa ṣẹ mọ́ ọ la. the plan of God. Free. kò sẹ́ni tó o kàn Anyone that you àbí èèó àwọn bàbá rere bàbá kẹ́yìn ẹ jẹ́ kí wọ́n á sọ̀tàn ayé wọn fún go mi. to anybody, ṣùgbọ́n ó máa burú but kó o dẹ̀ wáyé kó o sì so wáyé kí ohun tọ́lọ́run ní kó o wá ṣe láyé kó o má ṣe kankan for níbẹ̀ you kán to dẹ̀ gbé ọ̀pẹ̀. suffer in such way and for you to Wọ́n fail. wá bọ́ síbi òkú ẹ̀kọ́ oníkálukú máa Along ka the line. ẹlẹ́jì and this is the man a professor of this a professor and this is the man. Bí ọkùnrin náà kó o má níyè ọ̀jọ̀gbọ́n níbi ọ̀jọ̀gbọ́n lọ́hùn-ún. kó o má ní kíní kan tó o gbé ṣe nílé ayé For you not to tó have fún ayé ènìyàn ṣe tó fi máa that dọ́run help a man. tó ọlọ́run ò bá ti lù ọ́ If God láti used you, influence ẹni kó èkìní wà á níyè You ọlọ́run have dẹ̀ túbọ̀ lù ọ́ then kó God rin will use ẹnìkan you to lọ́wọ́ help someone. tẹ́nìyẹn bá kú ò láyé If that kó person padà délé is lọ́dọ̀ out of bàbá this world, ò wáyé for him to get to heaven. tó o bá ti ṣèyẹn ò wáyé. If you don't do that, then you come to this world in vain. Lọ́ba ti kú ayé àfọ̀gẹ́tì rẹ̀. By the time you pass away, then you are forgotten. Ẹ mọ̀ pé aláàkọ́lé. Àwọn ilé gidide látijọ́. This house is one Special of the house best. tó bá nírú ilé látijọ́ máa wo ọmọ mi bá mi wo dáadáa wa. One of the best. Pẹ̀tẹ́ẹ̀sì onífọ́kànnà ni wá wò onífọ́kànnà ni. Máa Upstairs. bọ̀ wá wò fọ́kànnà ni onífọ́kànnà ni wá wò báyìí. Ó wò bẹ́ẹ̀ onífọ́kànnà ní orí dẹ́kìnì rẹ̀ ni. Lọ́jọ́ kù. You are graduate. Ṣé o lè rẹ́ǹtì ilé lónìí? Kó o máa wálé kó o fọn nílé ilé kan wà ní àdúgbò ibi tá a ti ṣètòjú. Ṣé o lè rẹ́ǹtì rẹ̀? Tó o bá rí ilé rẹ́ǹtì, wà á fẹ́gẹ̀ látijọ́. In those days, if you should have this or living in this one, Gbogbo ilé ìtẹ́ ẹ̀kọ́jọ tẹ́ ẹ pè nílé yẹn. all the Mo fún ọ ones ní 10 years. building Ló ti kí ni today, olóò tún máa dà ó sùn. 10 years to come, another fashion will come out, become old fashion. Fàràdà ẹni láńlọ́ọ̀dù máa dúró sí. The landlord will stay or will remain in the veranda. Ọba ńlá. A king Lẹni bá kóru ilé látijọ́. in his own, on his Pẹ̀tẹ́ẹ̀sì. own. Hallelujah kí wọ́n gbọ́ lẹ́rù rẹ̀ àwẹ̀. Hallelujah. Dáadáa. Ṣé ẹ rí ibi tí ó ti fún mi? Mo máa ń wà fún ká. Ẹ̀yin ọmọ Ọlọ́run nígbà tá a lọ sí Arárọ̀ mi. Why Àwọn pẹ̀tẹ́ẹ̀sì when yẹn we pọ̀. went to Ó ní fọ́kànnà Bararomi, fọ́kànnà fọ́kànnà there are so fọ́kànnà. many of these. Ní Arárọ̀ mi tó ń tẹ̀léra Upstairs tẹ̀léra there. tẹ̀léra tẹ̀léra. Gbogbo wọn ti ṣẹ̀rẹ̀kẹ́rẹ́. They are on the edge of dilapidating Torí nílé ti lọ. because the owner has gone. Mo ló nílé ti ṣe. Ẹ̀yin tí bàbá yín kọ́lé. Tàbí tí Those bàbá of you bàbá yín that your kọ́lé. father or your Ẹ mọ wàhálà tẹ́ ń ṣe grandfather kẹ́ ẹ tó gbélé yẹn ró. you know the Tí Ọlọ́run ò bá fún ọ ní ṣéǹjì tó bá lọ ṣí wàhálà bá ọ. the trouble you are encountering in such house. Ilé bàbá ẹ̀ bá ṣí. If the wind should blow it off, then you will know you are in Tó bá lọ trouble. ṣí. So
ṣé ilé lọ wá kọ́ láyé ni mò ń béèrè níbẹ̀. Question is, are we here purposely to build house? ẹ ní jìyà jẹnu. May you not suffer in vain. mo lẹ́ẹ̀ ní jìyà jẹnu. mo tún gbàdúrà ẹ ní jìyà jẹnu. May you suffer in vain. lórúkọ Jésù tó jíǹde ẹ ní jìyà In the name jẹnu. of Jesus, suffer in torí vain. bẹ́ẹ̀ jọ For this reason, ẹ má fi ìrere ṣeré. don't play with the gospel. ìgbà yẹn lẹ wá ẹtẹ́ ẹ bá ti fi ṣe ẹ wáyé o. When you play with it, ẹni bá ti wáyé ìrere ló wáyé. anyone that come to this world Òun of the lọ́jọ́ gospel, ọ̀la. then you have a future. ó lọ́jọ́ ọ̀la. Such people have future. àràtọ́lọ́ fẹ́ fi ọ́ dá láyé olóhùn á fi ọ́ dá. A wonder that God want to use your Má life jẹ́ for kẹ́rù them. bà ọ́. Be fulfilled. Don't be afraid. o ò ní fẹ́ kó parí ìrìn àjò rẹ. ìgbẹ̀yìn lójú o. The end is what matters. kí mo ló ṣe pàtàkì jù. The end is what matters. ìgbẹ̀yìn lójú o. The end matters. ètùtù Lord. lè báyọ̀ lè ṣàká ìgbẹ̀yìn Don't lójú be o. strong today. ìgbẹ̀yìn lójú o. The end matters a lot. torí ìgbẹ̀yìn rẹ láyé. Because of your hand. ìgbẹ̀yìn rẹ nígbà tá a bá tún gbé ọ sí kòtò tó kù wọ nìkan When nínú you ìrìn have àjò been tó married nìkan and you lọ. are left alone in the journey. pọ̀pá ẹ̀ ò sí ń bẹ̀ mọ́. Your wife is no more with you. bí èdè tí mo lò láàárọ̀ àwọn tó jẹ́ The pé language I was oríṣiríṣi náà máa ń kó in- káàkiri. ìgbọ̀nba ti lérè ọ́ oníkálukú ti yẹsẹ̀. Those ó who máa ó are lè rí wọn mọ́. marrying different wives, by the time you have been mo with, ló lè ṣe. they'll be moving out one after ó the lè rí other. wọn máa ń wọ ọ̀rọ̀ akélé tó wá mọ̀ pé òun nìkan la yà ló kù. Then àyàrá àárọ̀ ló máa kù. your only wife gbogbo will pọ̀pọ̀ remain mi with kó you. káàkiri ò rí wọn mọ́. All those mo sọ fún yín bàbá mi carrying tí about, mo bá pàdé ní kejì ara kejì. the ó láwọn man ọ̀rẹ́ I met tẹ́tẹ́ at fẹ́ ṣe Kejì gbé. Akeji, he has a very one damn self. bí bàbá ṣe gba Jésù tó ti di pé àwọn Immediately, the oníkálukú ti lọ. woman, the man accept Christ, àdébẹ̀ they bàbá ó all ní ẹran disappear. náà wá wá ó ní kò fẹ́ And the ẹran man náà. said, they only come for meat, and there is no meat ó kọ́kọ́ bú again. sẹ́rìn. I laughed. mo níyàwó yín kọ́. I said, where's your ó wife? lẹ́nìkan ti gba yàrá. He said, ó someone ní wọ́n gba yàrá. took away ó bú his sẹ́rìn. wife. mo ní bàbá ó lẹ́rà. ó ní kí ẹ̀rù kan lè gba yàrá tí ò bá ṣe pọ́ náà ti mú yìí padà bá And the man said, do you think anyone can take away my wife if not for the change of God that has come to my life? ẹnìyẹn ló máa dirù orí bí ìgbà tí ń gba yàrá Joseph tá ń gba yàrá David. Just like when Anybody someone had took the David? wife of David, ìjọ tá David ní ká mú ìyàwó òun wá. the kí lọ́kọ̀ ẹ̀ ṣe ń day ṣe. David command èèwò. that they should bring his wife, the person was weeping nígbà tí bàbá yẹn after ṣe jà láwo. when gba the man yàrá was ẹ̀. still herbalist. orí ló máa fi kẹ́rù wọn wá. For you to take his kódà wife, wà wá ṣe níbìrà ló kó bàbá. you will pack the load gba yàrá ẹ̀, yourself. You gba will yàrá be ẹ̀. a slave for some time in the farm. ẹnì fi mógùn pa ọ́. He will not kill you with sham. mógùn kó pànìyàn. ṣùgbọ́n wà á tẹ̀lé wá. You will Wà follow wá the ṣe wife to níbìrà. the man's ló kó house. bàbá. Then you will Kó be a tiẹ̀ slave for, ó tíráì fẹ́ for gba some yàrá. time. That you try to have hijack his wife. nígbà tó ti gba Jésù. But when he has been converted, torí nígbà yẹn ṣe wọ́n máa ń gba yà ṣeré. But ìyẹn then lè they sọ fún ẹ just báyìí pé obìnrin tó wà take nílẹ̀ wife yẹn ò tọ́jú ẹ̀ òun at dẹ̀ ease. máa gbà ó máa gbà. he may tell you that you are not taking care of that Àwọn- lady, I will àwọn take it from ọkùnrin máa sọ fún ẹ you, pé take her from you, obìnrin yẹn òun fi yà jẹ́. that you are ó dẹ̀ punishing máa gbà her, ó ń gbà lọ́dún and I yẹn. will take her from you, and he will do. gbogbo wọn ló agbógbó àgbàrá lọ. All those àgbàrá. erosions, all those erosions. màmá la wá bá màmá àgbàlagbà la onìkan la bá We nínú met ilé gbogbo an ilé ti aged dá. woman in the house. Every other àdúgbò one, ní they bàbá gone. oníyàwó wà nísàlẹ̀. And he said, aláwọ̀ his yòókù wife nǹkan ó ní is jíjẹ náà down wá there. wà. He said, all ọkùnrin those òyìn mọ̀ people, nígbà yẹn. they came just for ẹ̀yìn food. mọ̀ kówó sí Men wọn wá don't wá. normally àgbàrá ni they wọ́n. don't know that before, but Dídá. later they know Èèwò. they only came for food. lórúkọ Jésù ò ní jìyà jẹnu May you láyé. not suffer. Ọlọ́run lẹ́tò fàyè ẹ̀. God has planned for your life. gbẹ̀yìn ẹ̀ lọ lé lábẹ́ ìsọjí. pé ohun tọ́lọ́run ní fún ọ yẹn bẹ̀ mo máa parí ẹ̀kọ́ sí. The plan Ohun of God for tọ́lọ́run ní me, fún ọ yẹn. the plan of God for our life. mo máa tẹ̀lé ọ máa rí pé ètò rẹ ṣẹ mọ́ mi lára. I will follow you, God, and make sure your plan kò wá comes to farabalẹ̀ inú fulfillment ìrere in lè your tó ti life. ń ṣe o. It is only in the gospel tí that the plan tí of God Joseph tí mo comes sáyé ò bá farabalẹ̀ fọlọ́run ṣètò Ọlọ́run aṣọ ọmọ lára. If Joseph failed farabalẹ̀ to obey Ọlọ́run God, sọ yóò ṣẹ mọ́ ọ plan will lára. have come to pass. Just humble before God, His plan will come a ò to ní pàtàkì ara wa Fulfillment ṣùgbọ́n ẹ in máa your wo life. Bíbélì bẹ́yẹn pé àwọn tó bá ti dúró dolúwa ni God wọ́n máa ń look at the lé. Bible that those people that wait for the Lord,
Their life is always organized. ọjọ́ ọ̀la tó ń bẹ̀rù ọjọ́ ọ̀la rẹ̀ máa That dáa. future you are afraid of. wọ́n à ń ṣìnà lọ́dọ̀ Jésù. You cannot go astray. Jésù ò dá ayé ẹyin rú. He will not. ṣé ẹ ráwọn tó bá ń lo èdè Like yẹn Shambo. wọ́n ṣẹ̀ṣẹ̀ tinú ìgbọ́dégbó. All those who are using that níbi ìrere tí à ń wàásù they just started níbi Kristi tí mò ń wàásù ti akàn má gbélébù yìí. in tó Christ. bá ti dé ní pé bíbí rẹ̀ pé ayé mi fẹ́ dàrú. If mo mi lọ ká ayé mi fẹ́ dàrú. think that your life wants to be shine tó ń bá rẹ́ni ràn ọ́ lọ́wọ́ kó o ti padà tó o bá padà it o is tinú better you ìgbọ́dégbó. return. If you have people to help you to return on o tinú time, ìgbọ́dégbó. better. ẹni Otherwise, yẹn gan ti ń da ayé ara ẹ̀ wí tẹ́lẹ̀. pray. ó ti Ọlọ́run fọ́gùn lórí ẹ̀ pé kó farabalẹ̀. God that bẹ́ẹ̀ God tó might have kìlú been gbọ́. struggling over ẹ tètè bá ẹ lọ such bẹ tẹ́ ẹ bá mọ̀. He ran away. If you know such kẹ́kẹ̀lọ̀ people, fún tẹ́ ẹ bá mọ̀ ló warn èèyàn bẹ́ẹ̀. him. tí ò bá padà Otherwise, otherwise, ẹ ní kú ẹ ní rùn. you won't die. nígbà You'll be tẹ́ máa alive. máa gbọ́rọ̀ òyìn tó fa yí ẹ̀ Because you'll ṣe. be hearing the news. Torí kò sọ́nà Stand míì. for, because there is no other way. kí mo ní kò ṣe. There is no other way. fún ọjọ́ ọ̀la tó ń dẹ̀rù bá yẹn ó dáa gan. That future you are afraid ó dáa of gan. is very ó bright. dáa gan. Very má gba bright. yí ẹ lérí àwọn kan tó máa wó yìí o. Don't trust. Má gba on yí ẹ lérí these gbogbo tó ń material bàjẹ́ yìí o. things. Don't trust your life on Ọlọ́run tó material ń things. fúnni lóhun gbogbo God láti that kẹ́kẹ́ gives ló us all things. ẹ rí lò. Just ẹ for you dẹ̀ to tún use fi something. ilẹ̀. You will see, you will get to use and you will live it. So peace for you. Àlàáfíà fún ọ. Peace for you. ẹ jẹ́ kí lè yé yín. Understand this. nígbà tí Jésù jíǹde kúrò nínú òkú. When Jesus resurrected from the dead, mo máa ń sọ lemọ́lemọ́ màá tó tẹnu mọ́. I do emphasize on this, and I tó lọ gẹ́gẹ́ bí olórí àlùfáà sọ́dọ̀ Ọlọ́run. descended as high priest to the presence of God tó máa sọ̀kalẹ̀ sáàárín ìjọ. and descended into the church. ètò Ọlọ́run ló announce. He announced this plan of God. ìgbà tó ń kúrò lórí ìtẹ́ lókè. While he was tí descending wọ́n to béèrè the throne, Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ̀. God kí ló wà lọ́kàn rẹ̀? kí ló ń what do you fẹ́? have in mind? What do you want? ó lóun fẹ́ àlàáfíà. He replied that he wants òun peace. fẹ́ káyé àwọn èèyàn kó tò. He wants the kí organization ayé of ẹni kó fọ́ sínú life. ètò Ọlọ́run ayébáyé. Life may be kí àlàáfíà Ọlọ́run ní kí ní àìbéèrè rẹ̀. What is your request? ó lóun tó wà lọ́kàn ni pé let there be shalom, let there be prosperity. mo fẹ́ káyé wọn tò. mo fẹ́ kí bọ́ sínú ètò ìgbàlà. I want them to be Kó yí ayé wọn padà. for you to transform their kí ọjọ́ life. búburú wọn kọjá And lọ. their evil days to pass kí away. n tó kọ́ ọ́lẹ̀ kó ṣẹ mọ́ wọn lára. For your plan to be fulfilled in their life. gbọ̀tọ́ wa máa dé láàrin ìjọ. When he descended into the ó church, bá àwọn ọmọ 12. he met 12 disciples. ó bá wọn níbi tí wọ́n ń sáwà pamọ́ sí He níyàwó. met them where they were hiding. ìkan ti lọ pokùn sí. One of them ìyẹn had ti already ṣìnà. committed suicide. ìyẹn rò pé ṣe la yóò máa dàrú nínú ìjọ. He thought his life would be disorganized in the church. ẹ̀tàn ló mú Júdásì o. Judas was deceived. ojú ara ló fi wo ìjọ o. He looked at the church ó kàn wò wọ́n. with physical òun ló eye. ń kówó dání. He was the owó treasurer. ṣọ́ọ̀ṣì tó wà lọ́wọ́ mi kò tó èmi nìkan ná. That this money I'm holding is not even sufficient for me alone. tó bá ń bá wa kówó nínú ṣọ́ọ̀ṣì. If you are a tó bá jó treasurer in the nígbàgbọ́ church, if you are wàá not a sá lọ believer, wàá fi pé ṣé ohun tí ṣọ́ọ̀ṣì you jókòó will tí run wọ́n. away. You will think, is this what this church is sitting with? tó bá tiẹ̀ ṣe wọ́n ló ń kówó nínú àpótí pásítọ̀ ṣọ́ọ̀ṣì. If you are the one that is taking the one for the pastor, tọ́lọ̀ ò bá ràn ọ́ lọ́wọ́. if you are not, ò ní jẹ́ kọ́mọ ẹ̀ if God ṣiṣẹ́ will Olúwa. help you, you will not allow any of your child to do the work of wà á God. ní ìyà ló wá jẹ pásítọ̀. You will be Ìyà rẹ̀ jẹ́ mi. thinking that torí kì í ṣòwò the tẹ̀ fún pastor náà is kò ní lọ Ọlọ́run fi suffering, tọ́jú. and I'm not suffering because the money you are giving in the box is not what I'm tó má jẹ́ eating. kéèyàn bà ọ́ nínú jẹ́. Don't be. àbí mò ń gbó mọ́ yín lọ́wọ́. ẹ dáhùn ṣé mò ń gbó mọ́ yín lọ́wọ́. mi ò í jẹun. Or am I bẹ́ẹ̀ not tẹ̀ ní mi ò jẹun mo mọ̀ pé mò ń jẹun. even if you said I'm not eating, I know mo I dẹ̀ mọ̀ pé do. mò ń dán. mo mọ̀ pé mò ń dán. I look fò kì í ṣowó tó ń wọlé nínú It's not the àpótí money yẹn that ni is mò ń ná. coming in that I spend. kò tó mi ìgbà míì kò tó mi ń repo sí It's mọ́tò. not even sufficient at times to buy kò tó mi ń food. repo sí mọ́tò. Not sufficient at times to buy ìgbà tí mò ń food. lo jíìpù yẹn ó léye tí mò ń fi repo sí mọ́tò lọ sí. Time I'm using that kò gift, tó mi ń repo.
that consume fuel a lot, ayé mi dẹ́ lé. not even sufficient tó to tó bá jẹ́ yẹn fuel. ohun tó ṣe Júdásì nìyẹn ó That is fẹ́ wọ what pé happened to Judas, nonsense. that this is rubbish. téèyàn bá dọ́gbọ́n sọ̀rọ̀ ayé adarú síbí o ayé adarú síbí o Don't plan for your ayé life. àwọn ilé òde That plan o will happen. àwọn ilé òde plan fún ayé wọn They don't have o àwọn plan ilé for òde their plan fún ayé life. wọn fẹ́ plan fún ayé mi They o don't have plan for their Ó ń life. lọ I need nìyẹn. to plan for my life. tó bá ti ń wò wá nínú ìjọ tó ti àwọn ilé òde plan fẹ́ plan fún ayé ó ń lọ You are nìyẹn ó looking ń at lọ us nìyẹn ó ń in lọ such a nìyẹn way. It means you are àjọ going òun to kúrò níbi táyé ẹ ti máa létò It means you are moving away from where God has planned for òkèlè you. nítorí àwọn tó máa fún lówó And you look at ẹ mo those ti sọ dáadáa who màá give tó him máa money. tún sọ ẹ̀ka bẹ́ẹ̀ni I've been dáadáa saying this, kẹ́ I will farabalẹ̀ ká repeat kó it. yé yín. Read Bible and Júdásì understand. ò ní ọkàn àtẹ̀pá Jésù. Judas didn't have the mind of killing Jesus. sẹ́yìn náà gbà bẹ́ẹ̀. Do you believe that? tó bá ní lọ́kàn bẹ́ẹ̀ sí á lọ fo. If he had that mind, he tó wouldn't bá ní have lọ́kàn ṣé kò ní ná owó yẹn. won't it kò ní ọkàn àti ná owó that yẹn. money? He ó doesn't fẹ́ have the ṣe mind of gbájú spending ẹ̀ that ni. money. You only want to dupe those people. pé táwọn ará bíi bá kówó fún un. If they can give me the money, ó wá sọ Jésù ò lè kú. Jesus can die. kò sẹ́ni tó lè pa á. No one can kill him. ẹjọ́ tó bá tẹ̀lé Jésù tó gbà pé yẹn lè pa Jésù. If you follow Jesus, you Oh. believe that someone ó can gbà kill pé him. wọn ò lè pa á. He believe he can be fún captured. akẹ́ náwó wọn jẹ. You only dupe them. mo fẹ́ bẹ́tà condition Pétérù yìí. You want to Mo fẹ́ wanted better to condition better àwọn the ará condition church. of other disciples. màá change status everybody. I will change their status. àwọn kẹ́sì ìjà kí wọ́n fẹ́ jó lórí èmi gan ló máa jó lórí wọn. Some people are ó still jẹ́ kí n gba 30% sí ìbàdàn wọn. struggling to be a leader. bàbá ò lè I will kú. be their leader. Jesus can die. Jésù náà kọ́kọ́ ṣe bíi pé wọn ò ní mú òun. And Jesus ó tẹ̀lé wọn wá. behave as if ó tẹ̀lé wọn wá wọn kógi lọ́wọ́. they can't catch him. Jésù ti Násárẹ́tì talẹ̀ yín wà. Are Jésù ti you Násárẹ́tì. looking Jòhánù ló kọ pé for wọ́n Jesus kọ́kọ́ of ṣe Nazareth? kéne. John wrote it that the first mo sọ fún àwọn bọ́ìsì. Judas might have been Kò jẹ́ jẹ́ yín bragging. lónìí. I know. I said I will dupe these people. ẹ̀yin kan ló ń ṣubú yẹn mo sọ fún yín ẹ gbọ́ ẹ mọ bàbá. You don't know the person you've ó tún talked dẹ̀ to. kejì. And the second time, tálẹ̀ yín wà. whom are you looking for? tó bá jẹ́ mi lẹ̀mí wá jẹ́ káwọn wọ̀nyí máa lọ. If I'm the one you are èmi looking nìyí for, àbí let these people wò go. gbogbo Here ọ̀sán am I. And all of ẹ̀ẹ̀kẹta lẹ̀ ló all máa of gbé them yín mi. for. And mo lọ by the láàrin third yín ni mo time, gbówó lọ I nìyẹn. escaped. àbí tó dàbí rẹ̀ kẹta bàbá máa yọ̀ǹda ara rẹ̀. By the third time, Jesus ọmọ surrendered gbalẹ́ tí kò himself. máa sọ̀rọ̀. They slapped him. He ọmọ mi didn't lù ú lọ kò máa talk. And they sọ̀rọ̀. were taking him away. iná ti fi jó lágọ̀ọ́ ara rẹ̀. By then, things ọmọ ìbú lọ ọgbẹ́gi kan lẹ́yìn wàhálà bá. He was in trouble. àìrọ̀ bàbá máa lọ òun lọ́gbọ́n ni bàbá máa lọ bàbá máa lọ. He is only ó fẹ́ fọ́ ní pretending. last joker ni. He wanted to give them the last joker. pé tí bàbá ìbá tó bá lọ kú lóòótọ́ mo máa. If this man should die indeed. ó fi fọwọ́ bowó lápẹ́. bí eré bí àwàdà ọmọ àmú Jésù rin ìrìn àjò yẹn. They took Jesus. tí ẹ bá lọ opportunity láti lọ gbogbo ibi tẹ́ mú Jésù rìn. If you have the wọ́n mú grace, rìn lọ nínú ìrìn àjò tí wọ́n fẹ́ lọ fáyì. when Judas mẹ́tẹ̀ ẹ̀ léwu kill ìrọ̀ him, wọn ò lè pa. Judas was following them. ó bá gbélébùú oṣù wúlù rẹ̀. He still believed they can't kill him. mú tán ni. bàbá He's only deceiving them. ó fẹ́ gbé wọn dé last port ni. He only ó máa wanted to escape ó máa escape. take them to that last àfi spot. bí erébèrè kò máa escape. But ọmọ kan Jésù máa eventually gbélébùú o. he was crucified. àórí ìdíyẹ gan ló ti máa lọ. Maybe he would display for them ó on tún that lórí cross. gbàgbé bàbá dáríjì wọn mi ò sọ bẹ́ẹ̀ máa yóò lọ. And he said, forgive bàbá them, dáríjì wọn Father. kò mọ. ẹni tó tún They don't gbàgbọ́ know what they are doing. ó sọ bẹ́ẹ̀ òjé jẹ yín. I said it, I will do to you. ó ní bàbá dáríjì wa lẹ́ni tó gbàgbọ́ àwọn yìí. This person that is keep praying for you. ìyàwó ọmọ rẹ ọmọ wo ìyàwó sọ Mother, bẹ́ẹ̀. look at your son. Son, look at your àfi mother. bí eré bí àwàdà. Tómà ló parí And he said, tó dorí kodò bẹ́ẹ̀. it is finished. And bowed down. Júdásì gbé owó And Judas took kò the mú money. kọ́bọ̀ nú owó. He didn't ó gbé ní touch a gbígbóná penny and ó took gbé it lọ́dọ̀ down lórí àlùfáà to the ẹgbẹ́ owó Bible, yín take your àwọn money. náà dìde mọ́ láyà ẹgbẹ́ ìwọ And they rose up against him. ó fẹ́ kó You want to ó implicate fẹ́ kó us. bá wa You want àwọn to bá náwó implicate us. ẹ̀jẹ̀ You will spend the blood money.
Ẹgbẹ́ni tán lò oníkìló kan wá pẹ̀lú iṣẹ́. What is our business with that? Àwọn àlùfáà ní kìló kan wá pẹ̀lú The iṣẹ́. priest, they said, what is their own business with that? Away with you with the Wọ́n máa money. gbowó kalẹ̀. And he Ló bẹ́ jáde. threw the money to them and he ran away. Àwọn àlùfáà ò fọwọ́ kan wò. They didn't touch the Wọ́n money, lè tàbí máa náwó ẹ̀jẹ̀. Géwé ètò ló máa náwó ẹ̀jẹ̀. the blood money. Ló máa náwó ẹ̀jẹ̀. Wọ́n wá ní okay. Ẹ lọ wálẹ̀ kan ká máa ṣe They àdéhùn. now look for a portion of Ẹni bá land, náwó yẹn ó náwó ẹ̀jẹ̀. bury strangers there. Judas ti lọ. Judas has gone Ó ti lọ fún. to hang himself. Mo ló ti ṣe. He hanged himself. Kò lérò pé Jésù lè kú. He never had that thought. Ó fẹ́ káyé ó rò pé òun á ṣètò tó bá ti ń ṣètò fúnra rẹ̀ ó fẹ́ para ẹ̀ láyé. When you are planning for yourself, you want Ọjọ́ to ọ̀la have mi dá sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Má jẹ́ kí nǹkan ọjọ́ òní má fi bọjọ́ ọ̀la jẹ́. Don't ruin your future with what you are having today. Jésù ní àlàáfíà ni mo wá fi fún. Jesus said, Àbí I've kò come sọ to give you bẹ́ẹ̀. peace. Ìgbà tó dìkìlẹ̀ ẹ̀ tán, After declaring that, Bíbélì wá ṣe àlàyé. Bible explains, Ó fi ẹ̀jẹ̀ àgbélébù parí. he finished Ó ṣe ìràjà. everything with the blood of the cross. Kí àlàáfíà ó lè wà. Just for peace to Tí ẹ lè lálàáfíà ẹ máa gbọ́ nígbà tán For máa us bí to have tán. peace. Even Ìfilọ̀ the time àlàáfíà mà ni wọ́n ṣe. Ìfilọ̀ kí ni mo pè they é? proclaim him Nígbà táwọn áńgẹ́lì yẹn ké mo ti sọnú ẹ̀kọ́ níjẹta. Bíjọ́ Son of Tuesday, peace. bíjọ́ Thursday. I said it on Thursday. Àlàáfíà fún ayé. Peace unto the world. Wọ́n máa dáǹsì ẹ̀. It was Wọ́n bá sọ announced pé fún ayé. for the Ẹni tó world. bá fẹ́ mà ní. It's only those who are willing. Do you want peace? Wọ́n àlàáfíà fún ayé. Peace unto the Ayọ̀ world. á máa bá ayé. God Ayé is á the máa world. lálàáfíà. And the world Ọlọ́run á will máa be gba peace. ògo. And God will be Ṣé glorified. o ò ní sí lára àwọn tó máa lálàáfíà láyé Will you yìí? be among those who will be in O ò ní peace? sí lára àwọn tó máa láyọ̀ láyé. Will you not be among those who will Ètò Ọlọ́run ni àlàáfíà àti The ayọ̀. plan of God is Dìde lórí peace ẹsẹ̀ and rẹ̀. Ètò joy. rẹ̀ ni àlàáfíà àti It's ayọ̀. your plan, no God. Inú Jésù ló dẹ̀ tó pamọ́ sí. You hide that Ó àlàáfíà àti ayọ̀ wà fún mi. peace and joy is Nítorí náà for Olúwa mo me. gbé ayé mi léwọ̀ Jésù lọ́wọ́. Láìpẹ́ mo gbé léwọ̀ Jésù lọ́wọ́. Surrender my life. Ètò rẹ̀ gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lára láìpẹ́ wíbẹ̀. Lórúkọ Jésù ètò àlàáfíà àti ayọ̀ gbọ́dọ̀ ṣẹ mọ́ mi lára. O ò lè borí burúkú fún mi. Don't have Ètò àlàáfíà àti ayọ̀ ló ní fún mi. that plan. Ó dẹ̀ máa ṣẹ mọ́ mi lára. Sin in my life. Bí èṣù fẹ́ bí èṣù kọ̀. Whether Satan like it or Tó not. lọ́kàn máa ṣẹ mọ́ mi lára. What you have. Nítorí náà Olúwa mo dé láti ṣe ìfẹ́ rẹ. Lord, I've come to do Mo dé láti ṣe ìfẹ́ rẹ bàbá. come to do thy will, O God. Ṣé Ọlọ́run àṣẹmọ́ mi lára? Ọlọ́run àlàyé ṣe lé ló máa ṣẹmọ́ mi lára. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. God's name, we pray. Ẹ máa ràn ọ́ lọ́wọ́. May Holy Spirit help us. Ajẹ́kára rẹ̀ balẹ̀ lábẹ́ ẹ̀kọ́. Allow you to humble yourself under sermon. Ìgbà tí Jésù ń kọ́ ìjọ. When Jesus was building the Ó ní church, àlàáfíà ni mo fi fún ẹ̀yin ọmọ lẹ́yìn. he said, my peace have I given to you. Ó ní mo gbàdúrà fún ẹ̀yin tó gbọ́ ọ̀rọ̀ mi. I'm praying Mi ò for those gbàdúrà who fún hear the aráyé. word. I'm not praying for the Ó ti world. pín sí méjì. He divided it into Ẹni two. bá ti gbọ́ ohun tí àwọn òjíṣẹ́ Ọlọ́run ń wí. Anyone that listens to Ó ní kì my í ṣàwọn méjìlá my ẹnìkan ni mò ń minister, gbàdúrà I'm fún. not praying for these 12 alone. Mo ń gbàdúrà fún àwọn tó máa gbọ́ ìwàásù lẹ́nu I'm wọn. praying for those who will listen to sermon from them. Kí àlàáfíà mi jẹ́ tiwọn. My peace will be Kí ayọ̀ mi jẹ́ my tiwọn. joy will be unto them. Kó o pa wọ́n wá lọ́wọ́ ibi ayé. To preserve them from evil of the world. Ibi ayé ò ní bà yín. Will not fall on you. Sọ̀tà bá ti ní kó o máa jókòó sí ibi ẹ̀kọ́. When Ìbẹ̀lẹ̀ ayé ẹ̀ ó lè má jọ ọ́ lójú ìbẹ̀lẹ̀ ayé ẹ̀ ti máa dáa. Someone, you may not come. Kí ẹ̀ láwọn tó sá lọ yẹn. Right to be well with Wàá you. bá wọn wàá fi wọ́n Those who lẹ̀. have run away, you will overtake them. Láwọn tó lé ayé lẹ kò sí nǹkan tí wọ́n Those rí. who are Wọn ò lè rí nǹkan kan kò sí tó wà They nígboro. don't get anything. There is nothing outside there. Iwájú Olúwa ló ti máa rí nǹkan mú. It's only in the presence of God. Ìbẹ̀lẹ̀ Ọlọ́run ti máa fún ọ ní kọ́kọ́rọ́ tó fi máa lànà ayé kọjá. Give you the key to pass through the world. Ètò Ọlọ́run fún ọ nìyí. That is the plan of God for you. Nígbẹ̀yìn ayé rẹ níbí. At the end of your journey here. Nígbà bá parí ìrìn àjò rẹ At the láyé. end of your journey here in the world. Àkọọ́lẹ̀ bàbá Dáfídì ni. It is written in Psalm. Mark that man. Kíyèsí ọkùnrin náà. Mark that man. Kíyèsí ọkùnrin Tó bá yìí. Ọlọ́run rìnrìn àjò. That walk with God. Òpin rẹ̀. Àlàáfíà. His end is peace. Mo ti ewé dàgbà.
Mi ò rí ká kọ ẹni tí àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ nù. But now I'm old. Kó ṣàgbéjẹun. Anyone for Ọlọ́run ò kọ́ lẹ̀ by rí. God A máa fún ìyàn ni. to be a beggar. Ire God has ìtọ́ never nínú ilé rẹ̀. forsaken they will be a giver. Ẹ kíyèsí. See, if they will not Pé ẹni yìí, behold this person ẹni pípé ni. is perfect. Ẹ̀jẹ̀ Jésù ló lè mú ọ pé. It's only the blood of Jesus. Tí a bá wẹ̀ṣẹ̀ rẹ̀ nù ó pé. If your sin is not washed away, you are Kíyèsí ẹni pípé. oh, that perfect man. Psalm 37 is where I'm reading. Orin Dáfídì Kíyèsí ẹni pípé. Òpin kẹtàdínlógójì. King James. Behold, that perfect man is Mark the perfect man. Mark him. Mark the perfect man. Mark him. And behold the upright. Máa wo pẹ́ni dúró níwájú Ọlọ́run. For the end Ó of bá Ọlọ́run rìnrìn àjò. Ọlọ́run wọ ẹ̀ṣẹ̀ rẹ̀ nù. that God Ó was tẹ̀lé Bíbélì. Máa kíyèsí o. Ogun lè máa já o. Máa kíyèsí o. Òpin rẹ̀ ni kó máa wo. Ọjọ́ iwájú ẹ̀ ni kó máa wo. Àlàáfíà ni fún o. is unto such people. Mark him. Mark that man. Máa kíyèsí o. Mark that man. Ìyẹn mo ṣe fún ọlápẹ̀rẹ̀ Joseph. That is why I gave you the example of Joseph. Mark him. Mark him. Kíyèsí. Kí ló pín ìrìn àjò rẹ̀? What ends? Kí ló pín ìrìn àjò rẹ̀? What ends? Àwọn tó tà. Àwọn ló wá ń ẹjọ́ ẹ̀ fún àlóúnjẹ. Those who sold him, they are the one begging for food. Do I lie? Rárá. Àwọn tó bọ́ṣọ ayì lọ́rùn rẹ̀. Those who removed the garment of honor from him, they now became a beggar. Àìwá sàmì ilẹ̀ yìí ni. You came to spy this Ibi ń pa yín. land. You are Bólẹ̀ ti wá. hungry. Where did you come from? Ọ̀tẹlẹ̀múyẹ́ ni yín. You must be a spy. Ebi ò tí ì pa yín. You are not hungry yet. Ọ̀tẹlẹ̀múlẹ̀ burúkú yín. You must be a spy. Ẹ fẹ́ balẹ̀ bí jẹ́. You want to ruin our land? Ọkọ̀kọ̀ tí wọ́n mọ́lé fún ọjọ́ mẹ́ta. Imprison them for 3 days. Kàtó kó máa jáde. Mo ti Later, ẹ̀ gbọ́ pé ẹ ní bàbá kan. I learned you have a father. Ok, ẹ lọ ro oúnjẹ kẹ́ lọ kó fún bàbá yín yẹn. Go and buy food and Bẹ́ẹ̀ lè lọ, that your torí father. ìbílẹ̀ wá sílẹ̀, But you ìdí can't burúkú go. lẹ̀ wá sí. You came to do evil. You are Ìfì wicked. burúkú ni yín. Ìkànnì ń bá dúró níbí. One of Ìkànnì you ò bá dúró ẹ̀ lóró jẹjẹ. If one of you Ẹ did kó oúnjẹ say fún wọn. you can't get food Bẹ́ẹ̀kẹ́kẹ́ here, wọn dúró síbi ẹ̀ tí one of mọ́lé. them must remain here. Tí mọ́lé lójú wọn báyìí. Ẹ̀yin ìka burúkú tẹ̀ fà bẹ̀lẹ̀ bí jẹ́. You wicked people come to ruin our land. A máa kó oúnjẹ fún wọn o. They were given food. Ẹ dá owó wọn padà. Return their money to Jẹ́ them. ká máa kó oúnjẹ lọ lé. Let them go with food. Ó kàn halẹ̀ ni. He only threatened Kí mo them. ló ṣe? He threatened Ó them. fẹ́ mọ̀ bóyá ẹ̀ka náà wọn ò He tí wanted kúrò. to know maybe that wickedness still remains. Bẹ́ẹ̀ ló so Símónì mọ́lẹ̀. Then he hold on to Máa ṣe Simon. lọ tán ló tú Símónì kalẹ̀. Lónìí ẹ máa tọ́jú ẹ̀ fún lóúnjẹ. That Jẹ́ kó is taking gbádùn. care of him. Jẹ́ kó gbádùn. Àwọn rò pé wọ́n lè dènà ètò Ọlọ́run. They thought they can Ẹni hinder kò the lè plan bà of ètò God. Ọlọ́run jẹ́. You cannot Sọ bẹ́ẹ̀ fúnra rẹ̀. Kò sẹ́ni tó lè bà ètò Ọlọ́run jẹ́ No lórí one ayé. can thwart the plan of God for my life. Yóò. No one can thwart it. Ọ̀tá ń ro ibi kí Ọlọ́run máa sọ́dà fún ọ. Thinking for bad, but God turned it for Mo good. máa ń sọ wò mí bó ṣe dúró yìí. Mi ò bẹ́ẹ̀ ni kẹ́ni jà lórí okun lábẹ́ òun. I don't fight anyone for Níbo lè ṣe anything. sí mi kí mi mú ọ lọ́ta? There is nothing you can do to Torí me. tó o bá ṣe ló máa Take you táyé as mi my sí. enemy because what you do Ó lè dùn mí o. Bẹ̀ tó bá ti dùn mí díẹ̀ ń bá ti you rẹ̀ ráyè. organize my life. Though I may felt Màá it, dúpẹ́ but torí ire ló gbé lọ́wọ́. later it Ó will sọ mí turn to lókù. good. Ire ni mo máa fi kó. You stone me, right, ṣe mí but níkà. it will return to good. Or will turn to good later. Kódà ó ń bọ̀ lára àwọn tó ń bọ̀ wá bá mi yọ̀. You are even coming to celebrate with me later. Mo ló ń bọ̀ wá ṣe. Abami Mi ò sọ yọ̀. pé ó ń bọ̀ wá tọrọ oúnjẹ. Bẹ̀ tó ń bọ̀ wá I'm bá not mi yọ̀. saying you are coming to beg for food, but you are coming to celebrate Wà wá kí me. mi kú oríire. You will congratulate me. Mark that man. Kíyèsí ọkùnrin Mi ò yìí. nílò ayé mi fún mọ̀nàfíkì. I will not use my Ayé life kan for tí mo nothing. ní. This lonely life, Ayé ìrere ni. this life of Máa God. kíyèsí ẹni yẹn. Behold, Máa wo ìrìn àjò rẹ̀ lọ. Òpin rẹ̀ kí ni àwẹ̀? Àlàáfíà. Marking. Kíyèsí irú Ó ọkùnrin ní wàhálà o. Ṣòro adé níbí lọ́hùn o. passing Máa through kíyèsí. trouble or challenges. Àkíyèsí. Mark Bí a ṣe ra such máa lọ bí a fẹ́ kú Be lónìí. going. A máa kú lọ́la. Gently. Àkíkù. À ń lọ bẹ́ẹ̀ ni. Ó dàbẹ́ ni pé èṣù jókòó tì wá. It's as Ẹni if pé Satan a ò wáyé ní tiwa. See, we don't have Wọ́n máa life. kíyèsí. Tó bá ti ń kíyèsí. Mark that man. From one glory to another glory. Láti ìlú Amen.
from one glory to another glory. Amen. À ń wo Ọlọ́run láìsí ìbòjú bí pé nínú Àwòjíjì. à ń pa wádà láti inú ògo kan sí láti ọ̀dọ̀ Olúwa ògo. From the Lord of glory. Tó wá wo Ọlọ́run láìsí ìbòjú. Come and see God without veil. Ó bá ti rọra ń lọ á lé o. Ó máa ń lé o. Stop. Ṣùgbọ́n ayọ̀ ni kí ni mo gbé ayọ̀. Death is joy. Ayé mi jẹ́ èyí. My Ayọ̀ mi. life is a testimony. Ojoojúmọ́ àwọn òfin jọ́sìn. I worship or I never regretted one day that I follow Christ. mi ò kábàámọ̀ rẹ̀ lọ́jọ́ kan pé mo tẹ̀lé Kódà Jésù. mo ń fi kan jọ́sìn lẹ́nu ọjọ́ mẹ́ta I lójoojúmọ́. was worshiping Mo máa ń God sọ fún ìyàwó mi mo ká ní pé mo recently. tiẹ̀ kí n yarí nígbà sí i. Kí mi sọ pé kí n lọ gba masters degree lérí degree kí n dà Had he been, I Ni màmá ti refused and I retire. continue in my education then. Màmá torí tí mo That fẹ́ dà I láyé. must have retired by now Professor. because I want to be Doctor. a renowned professor. Kán ṣáà máa pè é ní gbogbo àgbáyé. For them to be mentioning Ṣùgbọ́n nígbà names tí throughout òye the yé world. mi, But when I mo wá rí understand, i pé I discovered ntọ́lọ́run ní fún mi kọjá yẹn. that what God has for me is more greater than Mo pinnu that. àtìrín ọ̀nà rẹ̀ lẹ̀. Màmá ti rìtáyà. I must have. Tí ìbànújẹ́ bá ti sọ mí darúgbó gan. That is, if sorrow had not rendered me useless. Torí Or make bàbá me yẹn sọ fún wa pé older than nínú my age. ọ̀pọ̀lọpọ̀ ìwé kíkà there is more sorrow. Pé ìbànújẹ́ wà nínú ọ̀pọ̀. Kí ìṣòro ayé gan ò bá ti gbá mi lẹ́sẹ̀. That is, if the sorrow of this world has not scraped me Àforíbalẹ̀ up, máa tún jọ́sìn inú ilé. I worship Àti God ṣeré tí anytime I pọ̀pọ̀ mi máa remember ní that. bá o lè gẹ́ẹ̀tì máa tó dáa báyìí ò ká ní pé àkótáwàdà tí mi ò dánú ilé àálò gan ò lè rí èmi ẹlọ́run náà lè wá sọ́dọ̀ rú mi náà olú tó wá lẹ́ni tó dá yìí mo ní tó bá ń wálẹ̀ kejì máa ní gbàdúrà pé kó wá padà fẹ́ pàṣọ owó ẹ̀yẹ. Tell her that if you come to this world again, mo ní pray tó bá ń that ṣe obìnrin tó bá máa ń wálẹ̀ kejì mo lémi gan á dobìnrin màá wá fẹ́ pásítọ̀ owó ẹ̀yẹ. that if it's possible that people do recarnate Mo ṣe wá and dáwàdà láyé come to nìyẹn. marry Pastor Oye. Ayé rẹ̀ ò lè dàrú àwẹ̀. No be in shampoo. Ayé rẹ̀ á di èrè. Amen. Àwọn tó bá ń wù á máa kíyèsí bó ṣe ń lọ. Those people Àwọn kan ti ń wù ọ́ that are báyìí you, Àwọn kan ti ń wù ọ́ bọ̀ o. they have been Tọ̀rọ̀ rẹ ti ń observing pa you. wọ́n lẹ́rìn o. Your Tí wọ́n situation mọ̀ has báyìí ẹ̀ been máa dàbí better. eléyìí níbi tó dé They lóru. never knew Wọ́n náà that bójú you ẹ̀yìn get kó to o the wò. position. Look back and Wọ́n náà imagine. bójú ẹ̀yìn kó o wo àwọn ẹgbẹ́ yín tẹ̀jọ́ Look kọ́kọ́ wọn ní back kékeré. and consider your age Ṣé o rate. lè náwó tó ti pọ́ lọ́hùn ṣeun? Can you raise your hand? Dìde lórí ẹsẹ̀ rẹ̀ wí bẹ́ẹ̀ Ọlọ́run ó ṣe. Olúwa ṣe Olúwa ṣe o, mo dúpẹ́ Ọlọ́run. tó ṣe láyé Ah, náà. pé bàbá dáadáa ni ọ́. Bàbá dáadáa ni ọ́. Bí o ṣe Jésù tẹ̀lé lẹ́yìn. Ọlọ́run ayọ̀ ni mo tẹ̀lé. Ọlọ́run àlàáfíà ni mo tẹ̀lé. Follow God of peace. Olúwa ṣe Olúwa ìwà dáadáa fún Mo ti yan ipa rere náà. Mo ti yan ipa rere náà. Tí ò sí ẹnikẹ́ni tó lè gbà ní ọwọ́. Mo ti yan ipa rere náà. Tí ẹnikẹ́ni kò lè gbà ní ọwọ́. No man can take it away from Ẹnikẹ́ni ò lè gbà. No man can take it away from me. ó dára sí aláfẹ́ ìlú Jésù mi kò dára. Olúwa wa. In Jesus' name we pray. Jókòó. Sit down. Máàkì. Kíyèsí. Jẹ́ kí Jésù àwé kò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀. It's not Ju ọkàn rẹ sílẹ̀ kẹ́jẹ́ Jésù wẹ̀ ọ́. Rọra máa tẹ̀lé wa Let the lójoojúmọ́. blood of Jesus Òní wash Bible you. study. Follow Ọ̀la prayer Lord. meeting. Tomorrow Ọ̀la Bible ìjáde study. wàásù. Rọra Tomorrow máa prayer jọ́sìn bẹ́ẹ̀. meeting. Díẹ̀ níhìn díẹ̀ lọ́hùn. Little Bó ṣe ń lọ yẹn. Little there. Máàkì. Bó ṣe ń lọ yẹn máàkì. Máàkì. Kíyèsí irú ọkùnrin Ó gbé bẹ́ẹ̀. ìrìn àjò rẹ̀. The end of his journey. Ayé ẹ̀rí ló wá. He came to the word of Pé testimony ó pinnu. that he Pé ó pinnu. determined. Mo fi ayé mi rúbọ lórí pẹpẹ àgbéjò. Mo fi ayé mi lórí ayé. Máàkì. Kíyèsí.
kíyèsí. láì tí ì dọ́run. Mark that man. Mark that man. Kíyèsí irú ọkùnrin bẹ́ẹ̀. Mark that man. Kíyèsí ọkùnrin náà. Mark that man. Kíyèsí ọkùnrin náà. Àlàáfíà. Peace. Àlàáfíà. So let me end this lecture. 2 things more before I go. 1. Kókó méjì. Ìkíní. You will end your life with peace. Amen. And people will celebrate you in your job. Wọ́n bọ̀ wá yọ̀ ọ̀nù ilé rẹ̀. Àwọn tó rí ọ tó fi ọ̀rẹ́ rí lónìí. Wọ́n bọ̀ wá yọ̀ ọ̀nù ilé rẹ̀ lọ́dọ̀. Ìyẹn wá kéré. Ibi tí mo máa parí ẹ̀kọ́. Ìyẹn wá kéré. Bí ọjọ́ ayọ̀ tó ń bọ̀. In compare with the day of joy that is coming. Bẹ́ẹ̀ láyọ̀. Ọjọ́ ayọ̀. That day is coming. Bàbá àtọmọ á pàdé. Father and son with me. Ọjọ́ ńlá. Ọjọ́ ńlá. Ọjọ́ ńlá. Great day. Ọjọ́ ńlá. A great day. Ọjọ́ ńlá. A great day. Bàbá wa pọ̀ ní. Our Father Paul. Ìyà àkókò yìí. Nothing of this time. Mo ṣírò rẹ̀. I count it. Mo gbé lérí ìwọ̀n. I weigh it. Bí àṣà ọ̀rẹ́ mi. Like And I put one of it my under friends. subject and predicate. Pé mo gbé lérí ìwọ̀n. Ẹ̀rọ pé ní primary school láti jọ and ní subject and what? Mi ò mọ̀ bóyá wọ́n ti ń sọ ní English lónìí o. Ó sì wà ń bẹ̀. Ẹ ṣe. Wọ́n kọ́ wa ní primary school subject and predicate. We were taught in those Tó ọ̀rẹ́ mi days. yẹn nígbà tá a bá ti ń wàásù. Anytime we are A preaching. ní I've put it under subject and predicate. Pé òun ti gbé lérí ìwọ̀n dáadáa. Bọ́ọ̀lù ní mo jókòó mo ṣírò rẹ̀. Ọ̀sẹ̀. Gbogbo ìyà tó jẹ mí lónìí. All my Kò lè suffering. dúró lẹ́bàá ògo tó ń bọ̀. Can't stand by the glory to come. Àgbàgbé ẹ. You will forget them all. Ẹ ti bí ìṣáná kíyèsí. Imagine it from Máa a ń jẹ́ little o. way. Tó bá ti yá ṣáná ṣàrà, wọ́n ní kó o ti bẹ̀ kíyèsí ogun yóò bá sọ. That is, imagine it from a little way. Wá wá wò ó pé lẹ́nu ibi tó o dé lónìí. In your Bí o ṣe present, gbàgbé àwọn ìṣẹ́ kan tó dá ọ lójú. your present Tó jẹ́ pé condition. Jésù ti mú Have ọ you forgotten gbàgbé. some suffering that Jesus has made you to forgotten them? Àdíà ẹnì, can you remember? Ǹjẹ́ a rí bí ẹyọ ọ̀kan Certain bóyá o lè people and rántí? certain trouble Àwọn that ọjọ́ have been ibi tó ti hearing kọjá. before that has gone and gone forever. Is Àwọn there any ọdún of tó them? ti kọjá bóyá o lè rántí Raise your ẹyọ. hands and say thank God for the evil days have gone. Pé kò kọ̀. Táwọn ọjọ́ búburú ti kọjá lọ. Kọjá lọ. Ọjọ́ búburú ti kọjá lọ. Evil days has Ọjọ́ gone. búburú tí ò ní wáyé mọ́. Days that will never repeat Ọjọ́ búburú themselves. tí ò ní wáyé mọ́. That will never repeat Àwọn ọjọ́ ìnira themselves. tí ò ní wáyé mọ́. Days of Àwọn suffering. ọjọ́ wàhálà tí ò ní wáyé Days mọ́. of trouble that Ọjọ́ will búburú never kọjá lọ. They've gone. Ó ṣé o bàbá. Ó ṣé o ọmọ. Ó ṣé o Ọlọ́run ẹ̀mí mímọ́. Spirit. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name we pray. Búburú ọjọ́ òní yóò dẹ̀tàn lọ́la. Lórúkọ Jésù búburú tó bá tẹ̀ ń bá ọkọ̀ wọn lónìí That is still active. yóò di ẹ̀rí fún ọ lọ́la. Testimony for you in the name of Jesus. Lórúkọ Jésù ayé ń bọ̀ wá bá ọ yọ. Praise you. Mo parí ẹ̀kọ́ lọ. Ilé tó wá burú lónìí yẹn tó wá yí ọ dáadáa That wípé thing that sin, bàtà bá wá bá Jésù kò But sí wàá rántí mọ́. by the time you meet Jesus, you will not remember all those things. It becomes an history. Àtìtàn. Àwọn tí a fi dà rẹ́. Those who are Àwọn caught tí a asunder, pa. those who are killed, People are dying in Nigeria because of Christ. àwọn ènìyàn ń kú nítorí Jésù I lónìí read the lórílẹ̀-èdè report. yìí. 2 days ago. Mò ń ka ìròyìn kan láìpẹ́ yìí. I read that report 2 days ago.
mò ń kà á bí ọjọ́ méjì sẹ́yìn. The report was written by UK. àwọn ará ìlú òyìnbó. àwọn UK ló ìlú kọ́. ọba. wọ́n dẹ̀ lọ present report yẹn ní House of Commons. wọ́n gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin wọn. Nigeria is one of the deadliest places in the world. orílẹ̀-èdè níbi tí tó burú jáì. Christianity ń jìyà. ìkan nínú àwọn orílẹ̀-èdè tó burú wọ́n jáì. ṣe Nàìjíríà. táwọn wọ́n gbé wa onígbàgbọ́ ti sẹ́bà Iraq. wọ́n dárúkọ wọn jọ. they compare Nigeria with Iraq. about 8 nations tó burú jù ní gbogbo àgbáyé. wọ́n dẹ̀ fi statistics. orílẹ̀-èdè mẹ́jọ and they support the approved. wọ́n fi statistics wọ́n ṣe pa Christianity. how they kill Christians. wọ́n fi note sí wọn àwọn gbogbo tẹ́ndà kọ síbẹ̀. They were fast and figured that nobody can contest. àwọn ohun tó ń kọ síbẹ̀ dé àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó tí ẹnikẹ́ni ò lè takò. gbogbo ogun tó ń gbé Christianity tí Christianity ń kúkú ọ̀ràn. all the war they were waging against Christianity. Ṣíbógẹ̀ wọ́n sọ wọ́n nílùú Christianity àwọn Christianity ni wọ́n lọ gbógun yẹn kì. àwọn Christianity ni wọ́n lọ gbé wọ́n ni wọ́n fi agbára mú wọn dá Islam. and they forced them to become Muslim. wọ́n sọ tàwọn ìlú kejì tí wọ́n tún lọ tí wọ́n kó àwọn second village they went to. tí wọ́n ti rí lé àdèsè. where one of the wọ́n ní ladies lé were getting àsọpọ̀ ní da Muslim. and àwọn that the yòókù tí wọ́n jẹ́jẹ́ kó wọ́n da Muslim lady wọ́n kó wọn dé. wọ́n ní lé àlóhùn ní da Muslim wọ́n gbé lọ àárí dàárọ̀ yìí. and the lady is yet to be found till today. bí àwọn pa o bí wọ́n wà láàyè maybe she was killed or alive. gbogbo wọn ṣe ń massacre àwọn Christianity. how they kill all those Christians. ìjà Christians. oko àti kìnnì kì í ṣe ìjà oko they are massacring Christians. in believers. which they said they were gbogbo wọn ṣe lọ nù church early morning mass tí wọ́n lè kọ́ àwọn ọmọ church Catholic mọ́ tí wọ́n massacre fathers 22 pastors in this country. gbogbo report yẹn ni wọ́n categorize jọ. all those reports orílẹ̀-èdè yẹn là ń were gbé. categorized and we are living in and such those place. people irú àwọn ènìyàn on the resurrection morning. lọ́dọ̀ láwùrọ̀ it will àjíǹde all be glory. ògo ni gbogbo rẹ̀ á jẹ́. àwọn tó ń pa nítorí ìpè torí wọ́n di orúkọ Jésù. who were killed wọn la máa bá lówùrọ̀ ọjọ́ for the àjíǹde. sake of the name of Jesus. We meet them all in the morning of resurrection. fún ọjọ́ ayọ̀ wà níwájú. A day of joy is ahead. ọjọ́ ìṣelógo wà The níwájú. day of glorifying. kódà ojú tí mo máa fi ń wo bẹ̀yẹn lágbára. The way I èèyàn ọmọ Ọlọ́run look mọ̀ at that ojú tí mo máa fi place ń wo is so lágbára. powerful. nígbà tá a máa pín wa lérè yẹn. The day will be mo máa ń fojú torí pé mo jẹ́ tíṣà. maybe because I'm a teacher. tí mo gba primary school kọjá tí mo tún ṣiṣẹ́ tíṣà fún ọ̀gọ̀rọ̀ ọdún díẹ̀ kí n tó fẹ̀yìn. And I teach for some years. tó bá ti dòpin ọdún. At the end of the year, mo wà lára àwọn exam committee. I'm among the exam èmi committee. mo máa gbórúkọ jáde àwọn ọmọ tó ṣe rere. I list the name of those who are best among those students. àti kówó jọ mi mo máa ti orúkọ sí wọn. I'll be giving them names, máa they'll pè be wọ́n calling báyìí. them. àwọn kan máa ń gbẹ̀bùn bíi mẹ́jọ. Some may take about ìmíì tó bá ti gbà kan máa ní máa lọ mọ́ tó kù bẹ́yìn ó ti kù. give, jókòó sọ́wọ́ iwájú. mathematics physics mathematics, chemistry English. almost all ọmọ the tó stress subjects. dáadáa jù ọmọ tí ò léètì The school. most neat, láàárín èrò wọn á dẹ̀ pè wọ́n. they call them láàárín one after gbogbo the ìjọ other. àgbáyé Among the gbogbo whole ìjọ kìrìsìtẹ́nì lágbàáyé. congregation. Christ will single you out to be honoured. Jáde láti bu ọlá fún ọ. nǹkan míì tó ṣe lónìí tó ò mọ̀ pé ó ṣe Some tó ò ti things we gbàgbé. are doing today that we ìjọ don't yẹn ló even máa mọ̀ reckon kọ́lọ́hún ò with. gbàgbé. It was then you know kọ́lọ́hún ò that ní God did gbàgbé iṣẹ́ forget. rere gbogbo tí ẹ ṣe. All the good tí ẹ ṣe work tí ẹ sì ń ṣe. done, bẹ́ẹ̀ lè you máa are mọ̀ kọ́lọ́hún ò doing. gbàgbé àwa ń gbàgbé. That day you will know that God did À ń forget. gbàgbé So ọ̀pọ̀lọpọ̀ we may kẹ́lẹ́ forget tí ẹ as human rántí beings. mọ́. Many things bẹ́ẹ̀ that God rántí be mọ́. forgotten. mo rántí lọ́jọ́ kan. I could remember one day ọ̀rẹ́ mi kan wá kí mi nínú ilé. a friend of mine ọ̀rẹ́ came mi to yẹn obìnrin ni me, àjọjọ ṣègbàgbọ́ ní kékeré. a woman. We are Ọ̀rẹ́ lè Christians ní ẹ̀ together in dáadáa. those days. sọ̀rọ̀ wa ní mo bọ́ obìnrin sọ̀rẹ́. You may say I'm a friend of a woman. She's a very close friend. ọ̀rẹ́ mi ni mo dẹ̀ máa ń bá dáwàdà dáadáa. I do play with her. bí tá a jókòó sí ní ló wá ń béèrè orúkọ àwọn kan He lọ́wọ́. was mo ní asking fóònù some nọ́mbà gbogbo people. wọn ló wà lọ́wọ́ mi. I said I have their mo ní phone gbogbo yín mo number. máa ń pè. I said I because I call all value of them. you. all of Pé them mo made rírì impact wọn. in my life. òun yẹn obìnrin takuntakun. obìnrin Very takuntakun. strong- tó ṣáná sí mi lára. Strong woman obìnrin which dáadáa tó ṣáná sí inspired mi me. lára. so gbogbo wọn ni mo ní gbogbo yín mo ní fóònù nọ́mbà I yẹn. have mo ní I communicate phone with you number. each time I call all of you. mò ń pè you are wọ́n. precious to me.
bí ẹ ṣe iyebíye sí mi. kí ló wá ń sọ ó wá ní What is she saying? fún nínú fóònù nàbà àǹtí kan He requested for a phone number of a particular ó particular lóun ló woman. sanwó wáyẹ̀kì nígbà tí He said- bàbá àwọn He paid for his for our WAEC in those days. arábìnrin yẹn ti gbàgbé That woman might have fún mi ló forgotten. ti ṣe èyí ṣe máa ó ti gbàgbé He has torí èmi arábìnrin yẹn ríra létà ó ló because pè wọ́n I met that ó woman lóun tó later. ń sọ ó lóun rántí That what this sister was saying that she Kò rántí. couldn't remember. owó wáyẹ̀kì tẹ́lẹ̀ ti san ní alẹ́ 70s. The money bẹ́ẹ̀ paid ni ìyẹn lẹ́ni yẹn máa rò 40 Tí òun ló máa something years rò. ago. Is that what person will be ìyẹn thinking láìsẹ̀ máa about? rò pé òun sanwó wáyẹ̀kì You'll ọmọbìnrin be kan ní thinking jọ́sìn. of paying Àbí ká yí ẹ̀ bá the kan. fee. A Ayé fee tiẹ̀ ò dẹ̀ 40 kan. years ago. tí o ti gbàgbé fún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ ṣe lẹ́ẹ̀ lè rántí Also many things tọ́lọ́run á ṣìwé you've pé tí o done bá you may ṣètì not wọ remember. ayé ẹni If ìbábà not for jẹ you, this pé tí o bá ṣe wọ the life of this man would have been ruined. lórí ilẹ̀ gbígbà tẹ̀lé pé lásán. Even the common sweeping. ago omi kan ni Jésù pé ago omi kan Just a cup of water. abẹ́rẹ́ kó àwàdà ló ń dà What do you think he's joking? ṣé ẹ̀ka ago omi kan sí níbí. Do you know, you don't really Onítùmọ̀. consider a cup of tó bá water. ní ká ẹ fún mi lómi mu báyìí. You may not ẹlòmíì máa appreciate gbé ó lè gbé àgbà wá bí. If I said to give me water, you kódà think bẹ́ẹ̀ a ṣe lot máa of sá lọ water. gan omi á máa pa omi jẹ ni kí mi wúkọ́ báyìí kí n má gbomi wá báyìí kí n lọ bẹ́ẹ̀ ni omi tútù mo máa rán ọmọ kan lọ bá mi romi wá wọ́n yẹn ń romi lásìkò mi máa sọ fún mi pé má ra omi fíríjì o. When I send some people to Wọ́n á buy ní water ṣé for kó me, ṣẹ̀wọ̀n díẹ̀ kékeré they do ní buy agbágbà lọ ra tútù díẹ̀ chilled one, but mi ò dẹ̀ mú I do want them not to buy chilled water. mi ò mú I don't drink it. n bá jẹun gan màá da omi gbígbóná sí kọ́ọ̀pù Even if I'm nù fúláàkì tó eating, hó màá wá fi tútù díẹ̀ sí I sí omi gbígbóná ni mo máa ń mú lérí just oúnjẹ warm water. sí omi ò mú mi tútù I don't take. bẹ́ẹ̀ kí n bèrè omi lọ́wọ́ ẹ̀ báyìí yáyáyáyá ni If I ọlọ́run tó should wọ́n á request for sán water now, you o will ṣàṣe buy ni it. God said He will reward you. o ra It's not ni in vain. Amen. ọjọ́ èrè ń bọ̀ Come in vain. ọjọ́ ayọ̀ ń bọ̀ The day of joy is coming. parí ẹ̀kọ́ olúwa máa débi ọjọ́ ayọ̀ ni Oh Lord, olúwa máa débi ọjọ́ èrè reward. Máa débi ọjọ́ èrè. Ayọ̀ I will get to the place of reward. Olúwa, ọ̀run débẹ̀ tẹ́lẹ̀. Ayọ̀ ọmọlúwa. agbọ́dọ̀ ayérayé ṣe la dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi torí iṣẹ́ ńlá ló ṣe fún iṣẹ́ ìràpadà Because you did a great work. tó ṣètò bí tá a dé sí You make a plan. ó ṣètò ó létò You have a plan. olóòfáyé wa ṣeré You said you are not playing with our lives. lágbèjì yẹn sábìjẹ lálẹ́ yìí That language ó inspires me. ní I know what I am doing. Pé mo mọ ohun tí mò ń ṣe. ó ṣé o bàbá ó ṣé o ọmọ Thank you. ó ṣé o ẹ̀mí mímọ́ Holy Spirit, we thank you. gbogbo àwọn tó tẹ̀lé ọ lẹ́yìn All those who yìí are wọ́n following fi ayé wọn jẹ́rìí their life a wọ́n testimony. fi ayé wọn tagbó lọ́wọ́ ṣùgbọ́n wàá tó fi jẹ́rìí Their life will be a testimony. níkẹyìn ayé wàá kó gòbá wọn Today, our ní life orúkọ will Jésù glorify ni mo you. gba àdúrà orí ọ̀fẹ́ Jésù ti Olúwa wa ìfẹ́ ti Ọlọ́run ìdàpọ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́ ó wà pẹ̀lú yín amen.